Hello. Ó ga túà. Hey. Ó rẹpẹtẹ o. Ṣé rí bọ̀bọ̀ tó ń pè ní Sunday Igboho yìí? Ẹni tọ́lọ́run bá ti gbé ga kò ṣe farawé, kò sẹ́nibọ̀dì tó lè fà wá sílẹ̀. Torí ẹlẹ́gàn ló, wọ́n ní pàkó òyọ ṣìtì torí ẹlẹ́gàn ló ti fọ́ yányan orí ọpọlọ orí ẹlẹ́gàn. Ó ti fọ́n kádànù. Àwọn kan wà tó jẹ́ pé ìṣẹ̀dá wọn orí burúkú ni ìṣẹ̀dá wọn láti ilẹ̀. Ẹni tọ́lọ́run ti sọ́dọ̀ lóríire ó ti sọ́dọ̀ lóríire. Ìṣẹ̀dá Sunday Igboho ìṣẹ̀dá tó máa ń sọ pé àkàndá ọmọ. Ẹ̀yin àgbàlagbà lẹ máa ń sọ pé àkàndá ọmọ. Ẹ̀yin mọ meaning ẹ mọ ìdí tẹ́ fi sọ pé àkàndá ọmọ. Àkàndá ọmọ ni bọ̀bọ́ yìí. Ẹni bá sọ pé òun fẹ́ fara wé, ó ń tàn kàn máa bá rẹ̀ ní odò ìparun ni. Torí bọ̀bọ́ yìí, ọ̀rọ̀ kan tí ẹ máa ń yà mí lẹ́nu. Sunday Igboho. Ni mo tún wòran Sunday Igboho ní Germany. Kì í máa ṣe kékeré. Ṣẹ́tì ẹ̀rí wọ́n kọ́kọ́ ti gbéga. Tán praise ẹ̀, tán ti ṣe gbogbo wọn celebrate ẹ̀ gidi gan ní London. Ẹni ẹlẹ́ni bó tún ṣe padà sí ibi tó ń gbé báyìí ní ìlú ẹ̀ náà ni. Torí ọmọ ìlú ibi téèyàn wọ́n ti sọ di citizen ní gbogbo àwọn ọmọ ẹ̀ citizen ìyàwó ẹ̀ sí gbogbo everything citizen ẹ̀. Ó ti padà sí ìlú ẹ̀. Nígbà tẹ́ sọ pé kó má gbé Nàìjíríà, ibẹ̀ tí ibi ẹjẹ́ ń sọ fún yín. Ẹ bá ṣe èyí tó wù yín. Wọ́n níbi tán ní kí gbégbé má gbé, ó yí ń padà bọ̀. Onílù rẹpẹtẹ Sunday Igboho onílù rẹpẹtẹ. Kò síbi tí ó gbà. Àwọn oníṣẹ́ ibi ní ilé ò gbà ní ọ̀nà ò gbà. Ẹni tọ́lọ́run ti gbé ga, ẹ kàn ju ẹlòmíì á jowú pa ni. Torí ọmọ ọlọ́mọ ò gbéṣẹ́ ran yín. Èkejì Jésù ni Sunday Igboho. Tán bá sọ pé Jésù ni. Èkejì olùgbàlà ni. A bá Jésù jọ orúkọ pọ̀. Òun ni Sunday Igboho. Ní kíni. Nígbà táwọn ẹni ẹlẹ́ni ní ó tó gẹ́, ẹ jẹ́ ká dá dúró tiwa. Wá ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dẹ̀ ní no púpọ̀ gbọ́dọ̀ dá dúró. Ọgbọ́n tẹ̀ ń dá ni. Kán wá dúró sí bí bèbè parun. Torí parun yẹn ni gbogbo àwọn oníṣẹ́ ibi. Ẹni tó ṣiṣẹ́ ibi ó máa parun lójijì ni. Bẹ́ẹ̀ ni. Ẹ wo Sunday Igboho. Ọlọ́run ti gbé ga. Ẹni tọ́lọ́run bá ti dá ńkọ́ kò ṣe é farawé. Ọ̀rọ̀ Ebenezer Obey tó ti rí tán. Nígbà tẹ́ sọ wípé kí Sunday Igboho kó má gbé Nàìjíríà. Pẹ̀lú bó tún ṣe wà tó tún escape rẹ̀. Tọ́lọ́run ti escape ẹ̀. Pẹ̀lú gbogbo ohun ìní ẹ̀tẹ̀ tó bàjẹ́ tán. Ẹni ẹlẹ́ni ń bọ́bù. Ó ń bọ́bù. Ẹ̀ tí ẹ lè withstand ẹ̀ torí Ọlọ́run tẹ̀ ti gbé ó ti gbé kákàkiri ó ti gbé kiri gbogbo ibikíbi tí àwọn èèyàn ńláńlá wà. Ó lọ sí London. Ó gba yìí. Ó lọ sí kò síbi tó wọ̀ tí ó gba yìí. Ó wà ní Nàìjíríà ó gba yìí. Ó tún lọ sí London ó gba yìí. Kútọ̀nù gan tẹ́ sọ pé pé kó lọ wà náà hàmọ́. Wọ́n gba sí ẹ̀ gidi gan bẹ́ẹ̀. Ọ̀rẹ́ Talon ni bọ̀bọ́ yẹn. Ìyẹn president àwọn Benin. Àwọn Republic of Benin. Ẹni ẹlẹ́ni tún gba yìí ń bẹ̀. Níbo ni Sunday dé tí ó gba yìí? Nígbà jẹ́ pé Ọlọ́run ti dá. Ọlọ́run ti dá dáadáa. Ó máa gba yìí kákàkiri. Ayé ti gbọ́ ọ̀run ti mọ̀. Yes o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ayé ló ti mọ̀ pé Sunday Igboho ó ti gba yìí. Àwọn èèyàn máa pe lóríṣà. Yes now. Ẹni ẹlẹ́ni kì í ṣe pé òrìṣà ni. Bẹ́ẹ̀ tí àwọn nǹkan rere. Nǹkan táwọn abàmì àwọn àkàndá èèyàn kan tó máa ń ṣe. Òun ló máa ń fún wọn ní orúkọ. Kò sí orúkọ méjì tán àwọn èèyàn tó fẹ́ pè. Wọ́n fẹ́ lè sọ pé Olódùmarè. Wọ́n tiẹ̀ tún lè sọ pé pẹ̀tù wọn lè pè Olódùmarè because ọ̀kan ṣoṣo ni Ọlọ́run wa. Ọ̀kan ṣoṣo àràbà tí mo gbé kìjikìji. So Sunday Igboho ló tún fẹ́ ṣe kejì. Kò sí orúkọ tó ń pe Sunday tí ò ní jẹ́. Àwọn orúkọ gidi because Ọlọ́run ti ṣe lógo. Ọmọ ológo ni. Kò sí anybody tó lè fi.
ẹ̀tanú lásán. Kí ló dé tí inú àwọn èèyàn korò báyìí? Pẹ̀lú gbogbo nǹkan ní ẹ̀tẹ̀ ti wéèsì tẹ́ ti ṣe kíní fún Ọlọ́run túbọ̀ ń gbé ga. Ǹjẹ́ rọ́wọ́ ìyà lára Sunday? Àbó tọrọ jẹ lọ́wọ́ àwọn politician Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́. Ìtò tiẹ̀ gbé mi jáde ní lásìkò yìí tí mo rí nǹkan tí gbogbo nǹkan mo fẹ́ ní kẹ́ mọ̀ pé Ọlọ́run ti dá Sunday ó sì dá dáadáa. So ẹ̀yin oníṣẹ́ ibi àbẹ́yìn onílara ẹ lọ sinmi ẹ̀dọ̀. Torí Sunday ti lọ. Ọlọ́run ti gbéga. Kò sí ni. Ẹ tún wo bọ́n ṣe ń praise. Birthday náà sọ pé ó ń ṣe o. Wọ́n tún celebrate. Kọ́bẹ̀ ò sí nínú àwọn èèyàn náà ń gbéga náà kàn fún ní oríṣiríṣi kí ló ń jẹ́ mi ò tiẹ̀ mọ̀ tí mo ṣe lè sọ. Oríṣiríṣi iyì yẹn ìgbéga lóríṣiríṣi. Ẹ jọ̀ọ́ Sunday Igboho Jésù ni ẹ́ o. Olùgbàlà èkejì olùgbàlà aráyé òun ni ẹ́. Àwọn ọ̀tá fẹ́ wọ́n kọ̀. Orúkọ t'Ọlọ́run ti fún ẹ ó ti fún ẹ nìyẹn. Kò sẹ́ni tó lè yí padà. Sunday Igboho ẹ padà sí Nàìjíríà. À ń fẹ́ yín Nàìjíríà. Ẹ padà sí Nàìjíríà kẹ́ wá ṣiṣẹ́ yín tẹ́ ṣe kù. So tẹ́ bá dé Nàìjíríà ẹ ti di àgbàdo núùgò tí adìyẹ kan rá bàbà. Ẹnu ojú náà fi rí ètè wọn ò ní bà. Ọwọ́ kankan. Ọwọ́ òde kan ẹ mọ́ o Sunday Igboho. Wọ́n ní wọ́n invite ẹ. Nígbà tó bá wọ́n invite ẹ sí ààfin Elégùṣì. Wọ́n fẹ́ ṣe meeting àbòsí. Tó bá débẹ̀ ẹ̀mí mímọ́ agbára Kristi ó máa gbé ẹ ó máa ṣọ́ ẹ bọ́ láti Germany wá síbẹ̀ kó wá gbọ́ èké irọ́ tán fẹ́ tó pa ń bẹ̀ yìí. Pẹ̀lú ẹ̀ Ọlọ́run ti gbé ẹ lékè àwọn ọ̀tá. Tó bá débẹ̀ ọ̀rọ̀ tó bá sọ fún wọn gan pàápàá náà máa gbà. Àwọn ẹlẹ́gàn pẹ̀lú bọ́n ṣe ń sọ pé àwọn fẹ́ ṣe ìpàdé àwọn fẹ́ ṣe kíní àṣé irọ́ ló já sí. A ti gbọ́ gbogbo ìpàdé náà tán fẹ́ ṣe àṣírí wọn ti tú. Ẹ wá ní Sunday Igboho. Ta ló fẹ́ fara wé Sunday Igboho? Àwọn tó ń pè ẹ́ lórìṣà gan wọ́n rí sọ. Torí bọ́n ṣe ń yọ́ sólà ń yọ́gbọ́. Ẹ wo gbogbo àṣírí wọn. A gbọ́ pé wọ́n ní sàríà. Wọ́n fẹ́ introduce sàríà. Tógo bá ń jẹ́ ti Jésù nǹkan kí nǹkan tí Ọlọ́run ò fọwọ́ sí kíní yẹn máa bàjẹ́ ni. Anything tí Ọlọ́run Olódùmarè tí ò fọwọ́ sí tí àwọn èèyàn tó fẹ́ fi ba ìlú wa yìí jẹ́ tó fẹ́ fi ba gbogbo kárí àwọn èèyàn jẹ́ wọ́n náà fẹ́ ṣe sàríà. Ṣé ti sàríà yẹn ṣé ti I don't know torí àwọn nìkan kọ́ náà wà nílùú yìí nígbà tó fẹ́ àti èwo wúlẹ̀wúlẹ̀ yìí kó lè jọ nǹkan téèyàn bá ti ń ṣe téèyàn ń ṣe tí ò fi t'Ọlọ́run síwájú ó máa ń dàrú ni. Ẹ̀yin èèyàn wa jàre ọ̀rọ̀ Sunday Igboho mo ní kí n tó sọ torí àti ẹ̀ lè sọ̀rọ̀ Sunday tán sọ tó bá ti sọ báyìí bọ́n ṣe ń paná ẹ̀ lọ́lọ́run ló tún bu petrol sí tí iná Sunday tó ń jó láì kò síbi tó wọ̀ báyìí tí ò níyì. Sunday máa jó lọ ẹ̀mí mọ́ ń bẹ lẹ́yìn ẹ̀ Jésù Kristi ń bẹ lẹ́yìn àwọn ogun ọ̀run àwọn náà máa bẹ́ẹ̀ ja ogun yìí wàá dẹ̀ wín ní lórúkọ Jésù. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa kẹ́ bá mi pín kẹ́ bá mi share kẹ́ dẹ̀ bá mi like ẹ ṣé o God bless you bye.